وإذ أخذ الله ميثاق الذين أوتوا الكتاب لتبيننه للناس ara tini o ya wa ni ka teu ka tatare o kele o ma pa lori ara tino ni ama tini ja wa ro ta tori e kiu on ta tori e kiu na ni ka le faye mo na latara nta di wala takitumu na u baba ba jo ko tin gba nu je pe ha sa na o si ko mo to sáwá náà sì kọ́lé sáwá náà sì lo aṣọ ọgbà látara mímọ ìyẹn kọ́ ló yẹ kó kọ́ sunkún ẹ̀ torí tó ṣẹ́rí wá ni èyí tó yẹ kó sunkún ẹ̀ ni pé ṣé mo rí mímọ yìí lò ṣé bó ti yẹ káàfa orí ni mo rí yìí ọlọ́run ti wá gba àdéhùn lọ́wọ́ yìí ọlọ́run ti wá gbé àdéhùn pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ̀ kí o. látúbẹ̀ yìí ló ń ná òní náà sì wà látẹ̀ kí tún mò ná ò. kí o tẹ kí iṣẹ́ ìkọ́sí tẹ torí ẹ̀ ké tó kọjá wípé látúbà yìí ló ń ná òní náà sì. ẹ̀rí ogun àwọn tí wọ́n tẹ̀lé wa ọ̀pọ̀lọpọ̀ ni ò kí o. ẹ̀sán tẹ ẹ lè san wọn tó dáa jù náà ní kẹ rí wọn lórí ànùkẹ máa wá gbé wọn padà báyìí kọ́ ló yẹ ká ṣe báyìí la ṣe gbọdọ̀ ṣe ohun tálùkùrá ni wí ni tánàbí wí ni tọrọ ẹsìn wí ni ohun tẹtẹrí ẹ kí ó nù o. wàlá tẹkítùmù náhù. wàlá tẹkítùmù náhù àfi ayé àbí nǹkan yòrò yòrò ayé. kò gbọdọ̀ mú yín kẹ wá torí ẹ kẹ máa wá wí tọ́lọ́hún òwì. fanábàbú àrọ àdúrí. ọkọ mi tẹ ẹ bá ti dé kò sí tó yẹ kó wà wá dúdú kọjá ọrọ ẹsìn tẹ gé lọ ẹ gbọdọ jù sẹyìn. wọ́n ṣàrà ó bí tamẹ́nà nǹkan líla. àwọn kan wá ń bẹ lẹ́nìí gẹ́gẹ́ bá pàdánù ti ní àdánù bí yín àkàrí. alukuraani náà làwọn nǹkan ké tí wọn tàkà rẹ sórí ìlú látara wípé nàbàdú òwàrà àzòwòrè ẹyìn ni wọn tu alukuraani sí ayé ní bẹ wájú lọdọ wọn. wàṣítàrà òbí sàmẹnà nǹkan líla. ọ torí gbogbo tó lè wù kí wọn fún yàn nínú àwọn nǹkan mèremère ayé lámànù kọlí gbogbo tí lóò kí nǹkan náà pọ̀ tó kódà kí wọ́n mú yàn ní ọkọ̀ bọ̀gìnà kí wọ́n kó didi ilé mú yàn kéèyàn wá torí ẹ̀ kó wá pa nítorí òun wíta nàbí wí kó wá tẹ̀ mọ́lẹ̀ kó wá sọ tí ó ṣe déédéé wọn. fabi sábà yẹ ṣẹ́rù. onítọ̀hún n tó wúwo ló sọnù ni ó wá gbà ń tó fúyẹ́. ó lẹ ti ní sí nínú ẹni tó já sí wípé ayé ní ó wù yín àlìkíyàmọ ọlọrun ò ní wù yín bàbá ọláwù ní ọláwù àkàn sọ bẹẹ yẹn ọmọ tí ó pàápàá yín ò pa yé. iṣẹ́ tí ń ràn án yín sí wọn náà ni pé ẹ sọ fún wọn pálíkíyàmọ tí mi rán pé wọn sì ò yí àwọn náà. bẹ́ẹ̀ sì ni àlìkíyàmọ ní ẹni lójú pàtó ti rú rẹ àyà àtà dúníyà. wàlẹ́ kí ló tún kí irun wà á bí kan. alìkíyàmọ ní ẹni lé pẹ̀lú kí ó jẹ kí ẹ wá lè ayé o. àwọn àbá àti bẹ̀rẹ̀ ń fún yín pèpè gbogbo ń tẹ ẹ lóyò láyé ẹ padà wá lò àmọ́ látara wípé ẹ mọ yà nàìjíríà bí bàbá àwọ ọ̀yàn ti rìn yín. ẹ dàbí kí ní kàn nínú ìgbésí ayé tí ò mọ nǹkan lọ́dọ̀ ọlọ́run fún bàbá. alhamdulilah. kí ní kàn tí ò mọ nǹkan fún wa. lẹ́yìn náà bá ti wá dúró tì í bí ó ti mọ nǹkan lọ́dọ̀ tì í náà lò lè. ẹ mọ fi mímọ ayé wá ayé. ẹ mọ fi mímọ ayé pa ayé jẹ́. tó ní gbogbo àwọn tí wọ́n ti wọ́n kí yìí. ohun tẹ bá ti wí fún wọn ni wọn ò gbà torí pé kò yé wọn. onídìí àfa ó wà níbi tí ó ti sọ̀rọ̀ olówó iyebíye former governor of the
oni le pe ki o fun wa e je ba ti ke fe iye to ja kale sori bu adam bi ni be ni fa kulitu ba al ba'da dhalika sharri min khairi e tori fun be le ni se awon sori re pe ya pe o tan fa qala na'am adam bi ni be ni o wa fi dakadu wa fi ni dakanun koda awon kan to je nkan baje yóò tún mú un lọ́wọ́ jọ́nà. Fàkúlì tí wọ́n máa dàgbà lówó. Ó ní ànábì kíkọ́ àwọn tó jẹ́ nǹkan bàjẹ́ nù àwọn orúkú yìí. Bàbá lànàbí sọ́lọ́wọ́ lè wà sálàmà. Ànábì ni. Báwo mú Yastanu nàbí sùn dígbé irin sùn nàtí. Àwọn orí irú bẹ̀. Ó náà lẹ́ni tó kí ó tẹ́. Ó wá ní ànábì bò. Wàyà àdúrà bí gẹ̀ẹ́rì àdí. Ẹ̀sà nínú náà lérí ṣùgbọ́n sí ṣúná ò parí sí bí bíṣòfò tó fò. Ẹni. Bá a ní ibi tí ṣúná parí sí ọ náà lé bíṣòfò tó fò. Ṣúná pọ̀ lọ bá. Tí ò ní nkà. Kódà ṣúná tó ga jù. Kìí ṣe ṣúná ìrísí ṣúná ìwà ló ń lò ga jù nínú ṣúná náà. Ọlọ́wọ́ rí wọ́n sàn. Tó ànábì, ànábì ní ó ní ẹnẹ̀lì mọ́rí á láyò dìrí kú bí ó sì ní kò lè kí í dàrájà ká sọ ìmìlìkọ̀ ní. Ọmọ ènìyàn yóò máa tara ìwà dáadáa yóò sì fi ń fà ní bó máa ń jíná ọ̀rọ̀ àti ti ń gbàwẹ̀. Kódà ipò tẹ́ni tí ń fi gbogbo ọjọ́ ayé ìgbàwẹ̀ ti kírun ipò tí ò lè dé ìyẹn lè kàkàrà àwà débẹ̀. Títún àpè ọ̀gá Súnà Nábì láyé. Òun ni wà. Òun náà ní kí o bó wà Nábì. Àwọn á ní Mákàlà Nábì jẹun. Ẹni pé mo dárúkọ sí ni. Ẹni pé sọ̀kọ̀ tó fò ni. Ẹni pé sọ̀kọ̀ tó mi fò ni. Èmi ò tako pé kò ṣe Súnà. Súnà mi. Àmọ́ ìyẹn kéré nínú Súnà kó là Nábì ti wà. Ẹni kájọ́ ta mẹ́lọrin. Ẹyọ pẹ́. Níbi tó kù dé, ìsì ń kan ní dodo báyìí. A máa lọ látara pé Súnà yẹ̀kùyẹ̀kù ní ń ṣe. Súnà tí ò fún náà. Ọ̀rọ̀ bá sọ ohun àti ìyàwó pọnú lé ló bá ń na ìyàwó. Ìyàwó wọ kó balẹ̀. Lẹ́ẹ̀kan náà ló wọ kó balẹ̀. Ìjọ kẹta ni ìyàwó tó lajú. Ẹ kú, àyè náà Súnà. Kọ́mú Yẹ́sà núnà bí Géyìrì Súnà tí. Ó láwọn orí ikú ti ń bẹ lẹ́yìn kéèyàn tó ń tán. Ó náà ní kéèyàn wá sí Súnà Nábì. Ànábì ní Kàìrúkù Mẹ́ńdà lá. Kàìrúkù Mẹ́ńdà àrí. Ọ̀gá ìyá rẹ̀ láyé tó dáa ju wájú Ọlọ́run kó náà lẹ́ni tó dáa sí àwọ̀ ẹ̀. Wàyà Dúnà Wàyà Dúnà bí Géyìrì Ádí. Wàyà Dúnà bí Géyìrì Ádí yìí. Ètò wọn fi àwọn èèyàn síbi tí èso dúró náà. Tàrífù mi ní òun wà tó ń kiri. Ó ní lásìkò náà bá dé, ó mọ̀ nínú wọn. Kiri. Wà tó ń kiri. Ẹlòmí ò sì ní yí ọ. Ọlọ́run ló mọ iye èèyàn ká ń pèlè èèyàn rẹ̀ nígbà tí gbólórí ikú ni. Nínú pàápàá tó náà múra pé àwọn ẹni Ọlọ́run. Bàbá jùlọ, ṣòkòtò fò. Irun gbọ̀n ló pọ̀ yìí, a ti wá lérò pé kò lè tó aṣọ ta. Ẹjẹ́ kan, wọ́n àti ìgbàlẹ̀ là ń lọ. Báwa kan wá dòdò kulẹ̀, nígbà tá a wá rẹ ní ti dòdò kulẹ̀. Àfọ àdé, owó láwọ̀ àdé, ó sì nírun gbọ̀n. Ẹ wá ń sọ fẹ́ni tí ẹ ń gbájà wípé a ṣé ti láwọ̀ àdé yìí. Ó yóò di sí ìgbẹ́ wa ló wá yọ sínú mọ́tò. Èyí bẹ́ yóò kú. Ṣé láwọ̀ àdé. Májà kọ́ di sí ìgbẹ́. Dákùn wo bíbí ìgbà tó rí irun náà. Wàhálà ìbá sí ẹlú. Ṣé Súnà lélẹ̀? Bárábì ní káyà wèrè lẹ́nà o. Tàrífù mi ní òun wà tó ń kírù. Fàkúlìtù Alíbádàbà Líkalíkẹ́ ìrìnmi sáré. Ó ní àjábì orí ikú tó bí. Ṣé ibi tó rí ikú ní pín sínú àkóso orí ikú mi? Fàkọ́ọ́lá náà.
Gbogbo ẹni tí wọ́n bá wá pè tó bá ti lè dá wọn lóhùn. Bọ́dà kú bí a. Kò síbi tí wọ́n sọ sí tuntun ní dáadáa lọ. Bàbá. Àbá gbogbo ọ̀run tẹ̀ yà, gbogbo ọ̀run tó wá kí dáhùn àgbàṣe wá sí gbé mọ́tò òbí rẹ̀ lé mọ́. Kò síbi tí wọ́n ń pè ẹ́ sí jùlọ náà lọ. Ó wá sọ bí ilẹ̀ méjèèjì, a sọ ìtàn ta lẹ́sẹ̀kẹsẹ̀. Èyí tí máa ń yá àyà lẹ́nu lẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń kọ́ ń kí ó tí wọ́n padà wá yí ọ̀nà mí ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣojú náà lẹ ṣojú yìí. Tí wọ́n wá yà ẹ máa wá wo ẹnu mi lágbájá. Iṣẹ́ tó jáde ẹnu gbọ́dọ̀ bá gbómi ẹ bá gbómi sí lẹ́nu lágbájá olólù. Àdínú àbúrò àwọn tún ga jù ní kíkí káàbọ̀ wọn. Ẹni tá lérò pé ó pè wá sánú gọ́nà ìjọba á pè wá sí mi náà. Bàbá ìtúyà Rọ̀sùn là ń lá ìsìnkú ńlànà. Anábì ọlọ́run tó wá pè lọ́wọ́ Anábì ni pé àwọn àbọ̀ olórí ìfúnjú ẹ̀ tó wí. Anábì dákun tú ẹ wọn ká ilé mọ̀ wọ́. Bàbá ọ̀lànà àmúfọ́ mú mi ń jìnnì láti náà wáyà tàkà lámò nàbí àdìsínà síná. Olójú bàbá Nkọláru wá bí ọ̀pẹ rẹ̀. Kọ́mọ̀ mi ń dìrì dásì rẹ̀. Ara wa náà ni wọ́n. Kẹ̀sẹ̀kẹ̀ làbọ̀ nàbí àdìsínà síná. Kódà àjọ kí bákan náà ni wáyà tàkà làbọ̀ nàbí àdìsínà síná. Kódà àrọ̀ àti wọ́n tún lè dùn ti wáyé lọ. Bàbá ìtúyà Rọ̀sùn là láàyè. Bàbá dára ìní àdìrákẹ́ ní ìdáníkà. Anábì tí bàtẹ́ bá wá bá mi láyé ń kọ́. Kọ́ọ̀lá nàbí ìṣọ̀lọ́lá wà lè ìwà sálábà. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní wàá bàbá. Ọ̀pọ̀. Wọ́n ní bàyẹ̀ ń bàbá jẹ́ ká. Ọ̀rọ̀ mi ń mùsùlùmí kò rárí pẹ̀yàn. Ẹ àpò ẹjókòó lẹ̀ tó ń mú bẹ́ẹ̀ kọ́ ni. Wọ́n ní sẹ́ǹtì ilé mọ́ jẹ́ kọ́ mọ́. Ẹjókòó lẹ̀ ẹ mú mi dání. Báyé ń bá ìbàjẹ́ ká. Wọ́n tún fi iye ẹ̀mí ìlú sẹ́lẹ̀ kejì ó. Báyé bá bàjẹ́ ká. Báyé bá bàjẹ́ kiri ká sọ àwọn káwá náà máa dára wá. Báyé bá bàjẹ́ ká. Ẹ̀yin náà wọ inú ayé lọ rèé. Báyé bá bàjẹ́ kí. Àbí fìfà yìí sọ ọ́lọ́ ké wà lóbi sọ yìí. Gbọ́ tí wọ́n dá sí ìfòyí ni. Bẹ́ẹ̀ni. Táàbù òrìlé. Kò ní já yín sí ilé. Kò ní já yóò sọ lọ́lọ́ òfin. Ọ̀ wá sọ lọ́lọ́ òfin. Bẹ́ẹ̀ ní já yóò wá lanú lọ́dọ̀. Bẹ́ẹ̀ni ọ̀nà tí wọ́n ń gbàdú ni bóò ni wọ́n ti wá ní mú yín. Bàbá ẹ dára yín ní adírákà ní ilá àlìkà. Kò sẹ́ pọ́nibúrú ni àmọ́ ẹ̀ wá bẹ̀rẹ̀ lọ́wọ́ nígbà ìbáwá wà ní láyé náà fún olórí ikú yìí sí dárí rárá. Bàbá ọ̀là nàbí yùn tẹ̀lé sí mu jábá dálé mu sí lè mí ìnàrà ìmọ̀ ọ̀. Ànábì olówó àwọ̀ àwọn jàmọ́ rẹ̀ tó jẹ́jà máa mùsùlùmí. Wá ìbá ọmọ ọ̀hún àtàṣíwájú rẹ̀ nínú islam. Bàkúlìtù pàyí ńlá mu dákó ńlá òun jàmọ́ rẹ̀ tó wà láì máa mú. Tí bá wà gbogbo àwọn àbá gbogbo àwọn tí wọ́n láwọn ṣẹ̀ṣẹ̀ ń tọ́ náà táwọn náà bá ti bá ìgbà lọ́ńkọ̀ ẹ̀ ànábì. Bọ́lá ànábì bá tẹ̀sí sílíkàlì bí rọ́kọ̀ kù ńlá. Ànábì ní ipa tẹ̀sí sílíkàlì bí rọ́kọ̀ kù ńlá. Tó bá já sí pé gbogbo àgbègbè tó bá ti wà àwọn àbá àbọ̀ tí ló ṣe. Àwọn àbá àti torí èèyàn. Àbá ọ̀fẹ́lẹ́dẹ̀ ló ń kẹ́. Ẹni tí ń bẹ̀rẹ̀ lórí súnmọ́ ti ń bayé jẹ́ tó wájá sí pé fún àwọn àwọn ènìyàn ẹnu àwùjọ tó wà. Bàtẹ́sì. Ó ní jìnnà sí wọn. Bàtẹ́sì wọn tọrọ. Bàtẹ́sì wọn tọrọ. Bàtẹ́sì wọn tọrọ.
sili shajara si hata yudini kakali wa usuwa anta ala dhalika kora anami wani anami wani kwa uwewe kora kwa wani kika kakwema kose kwa ulo nwa mauri kika hata yudini kakali wa usuwa kikuwa wapa umpe to iyan le tori wapa kuko te iyan be ipanye pope kose la kuko be papa kule ali kosi lo anugo mi ara pe e won aye re aye la won aye re ama asi wa asi lo ye ki se sunday ti ko ama ka ye o mu ti nbe tori ke o si ko wa ju si ama ma ku para su sanawa ari be na ko alhamdulillah Tell us about the Malik, Asiru Jaili, Asiru Kau Jaili. Ah,